bèrè bá dèrè alẹ́ ọmọ wẹrẹ ló tọ́ka fèrè alẹ́ fún. bèrè bá dèrè ìlú ẹ jẹ́ kó máa láyìn olùlù. bèrè bá dèrè àròyé ká gbé gbogbo rẹ̀ fáwọ̀ ko. bíjọba díjú ọpẹ́ kí Jerimaya ọmọ orí oyè kó gbọ́wọ́ ọjọ́ gẹ́ngẹ́. orí ìrẹ́lẹ̀dùmarè fi ká Jerimaya Precious ṣe mí lógo ìrere. ọmọ olúwa fún mi níyì ọmọ olúwa Rótìmí orí oyè ló ń sọjọ́ bí. happy birthday to you o igba ọdún kan. ká dúpẹ́ kájọ́ pólúwẹ́gẹ́ ò léèwọ̀. Jerimaya o jẹ́ èsúlẹ̀ lọ́lẹ́ bàbá tó bí ọlọ́mọ. ojí fọlọ́kùn sọ̀rọ̀ adọ́bí òjé amọ̀nà mínísà ọ̀mìnì bàbá yó òróró ń bọ́ ṣe ọmọ ọjà afẹ́ ó kọ́lé tọjà ó rò ń wẹ́wẹ́ rà kọ́mọ jẹ ọmọ akẹ́rù àlà fọ́gbà kú yèyé aṣíyan àìlá mo mi rèjì mi mo mi rorí yangí mo forí yangí sàmì sílé kí má bàa ṣìnà lóde ọmọ òsùn ti ń dè ọmọ orí oyè ọmọ olúwa Rótìmí ló ń sọjọ́ òbí lónìí. Jerimaya o ìwọ lọmọ olúfẹ́ o dáyé níbi ojúmọ́ ti ń mọ́ wá àbúrò tẹ́ni ọmọ olúfẹ́ ọ ní ìpè ọ ní ẹrù jẹ̀jẹ̀ ọmọ olúfẹ́ oyè lágbo a kì í dúró kí yín nífẹ̀ẹ́ ọ ní a kì í bẹ̀rẹ̀ kí yín nífẹ̀ẹ́ oyè ẹni bá dúró kí yín nífẹ̀ẹ́ ọ ní ẹni bá bẹ̀rẹ̀ kí yín nífẹ̀ẹ́ oyè ẹ̀bọ̀ra burúkú ní bọ́dún wọn láṣọ kògá kò bẹ̀rẹ̀ lákì yín nífẹ̀ẹ́ ò dáyé bí wọn ò kí yín nífẹ̀ẹ́ irú wọn kì í tábẹ́rẹ́ ojú bí tí la fi ń wo ni èmi kọ́ bá nífẹ̀ẹ́ mo làkún ọba nílò ṣẹ́ṣẹ́ fún bàǹtẹ́ gbọ́rọ̀ nímúfẹ́ wù mí apádárí ẹni apálàdò ènìyàn ẹ̀bùn ojoojúmọ́ nímúlé bàbá wọn sún mi lọ ọmọ orí oyè máa gbóhùn lẹ́nu mi wàá gbọ́ bí olúgbógbó ti rí gbó wàá gbọ́ bí olúgbógbó ti rí gbò ọba tí ń fúnni lọ́gbọ́n á fún ọ lọ́gbọ́n ọba tí ń fúnni nímọ̀ á fún ọ nímọ̀ alágẹmọ kì í kú ní kékeré àfi tó bá fọ̀pá rìn wàá pẹ́ láyé nínú owó ọmọ àti àlàáfíà gbogbo ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀ ló ń bá ọ dúpẹ́ lọ́wọ́ ọba mọ̀nàmọ́ná tí ń sojú ọ níbi mọ̀nàmọ́ná àwọn òbí rere tó o ní ń bẹ dúpẹ́ lọ́wọ́ ọ̀rọ̀gọ̀jìgọ̀ ọlọ́run àgbàlagbà ó ti sọdún èyí náà wàá tún ṣe tẹ̀mí ìsìn lágbára ọlọ́run tọ́ba wa ń bi ọ́ mẹ́ta ló múrin ewì tó dùn bọ́nu máa jẹ́ kó yé wọn wípé ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín náà ni Ọdúnyẹmí Rílíwáànù Eléwì Àrà tí gbogbo ènìyàn mọ̀ sí ọmọ ọlọ́pẹ́ pírẹsẹ̀ntà.